A dúpẹ́ púpọ̀ fún oore tí ẹ ṣe wá lánàá. Thank you so much for the good thing you did for us yesterday. A tún péjọ lálẹ́ yìí láti wá fi ọlá àti ògo forúkọ mímọ́ yín. We are gathering once again this evening to give honor and adoration to Ní you. pàtàkì, a fẹ́ gbà látọ̀dọ̀ yín. Most especially, we want to receive from you Kí ẹ tiẹ̀ gbà wá láàyè láti máa kóra wa jọ. that you allow this gathering. Tí ẹ jẹ́ kóhunkóhun ṣe wa mọ́lé. Never allow anything to shut us in. Àìsàn tó ń jà lórílẹ̀-èdè gbogbo àgbáyé ṣe wa mọ́lé. The disease that is ruling the whole world. Kódà ẹ̀jẹ̀ ó jà dọ́dọ̀ wa níbí kò dẹ̀ ní dọ́dọ̀ wa. You never allow it to reach us here, and it will never come Ẹ jẹ́ kí here. bẹ̀rù rẹ̀ kó ṣe wa mọ́lé. Never allow the fear to shut us in. Ìbẹ̀rù rẹ̀ gba gbogbo ayé kan báyìí lọ́wọ́lọ́wọ́. Fear is fully the whole world Ṣùgbọ́n ẹ now, mọ́kàn wa balẹ̀. but to calm us down. A dúpẹ́ lọ́wọ́ yín gidigidi. Thank you, Lord. Nítorí náà ẹ̀yin la wá wá. We've come unto you, Ó dẹ̀ ti dájú pé ẹ ṣètò wa ní àṣepé. and it is sure you will perfect things that Nínú are ọgbọ́n yín, in your wisdom. ẹ bá ọkàn wa pàdé. Meet our soul. Gbogbo ọkàn tó ń gbọ́ wa lónìí, All soul that is ṣe listening wá to us this lẹ́ni evening. ìbùkún. Bless them, O God. Ṣe wá yẹ fún ìjọba rẹ̀. Make us worthy for Ní the orúkọ Jésù Kristi, Olúwa wa ni mo gbàdúrà. In Jesus' mighty name we pray. I am planting the seed of peace and prosperity among you. Mò ń gbin irúgbìn àlàáfíà àti àṣeyọrí láàrin yín. This message came to Israel as a nation after years of devastation. Ọ̀rọ̀ yìí ló tọ̀ àwọn ọmọ Ísírẹ́lì wá lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìṣíkúrò nípò wọn. They came from Babylon Wọ́n ti ilẹ̀ Bábílónì wá. and their city had been destroyed, the land, everything destroyed. No fruit, no sowing, nothing. Ìlú wọn, ilẹ̀ wọn, gbogbo rẹ̀ ti dasán, kò sí èso, kò sí nǹkan kan. The people came back home Wọ́n padà wálé. and God looked at them. Ọlọ́run sì wò wọ́n. They too, the people did not know where to start. Àwọn gan kò yé wọn ibi tó yẹ kán ti They bẹ̀rẹ̀. don't even know what to do. Wọn ò mọ ohun tó yẹ kán ṣe. God sent his prophet to them. Ọlọ́run wá rán wòlíì rẹ̀ sí wọn. When they came, the people of God, according to the command or the decree of King Cyrus, that they should go and build the temple in Jerusalem. Nígbà tí wọ́n wá àwọn pẹ̀lú àwọn ènìyàn Ọlọ́run gẹ́gẹ́ bí àṣẹ tó jáde láti ìlú ibi tí wọ́n wà pé kán lọ kọ́ odi Jerúsálẹ́mù. And they began to, under the leadership of Ezra, Lábẹ́ ìdarí Ẹ́sírà, the priest, they started the reconstruction of the temple that had been destroyed by the Babylonians. lábẹ́ ìdarí Ẹ́sítà àlùfáà, Ezra. Ẹ́sírà àlùfáà, wọ́n sì wá wọ́n bẹ̀rẹ̀ sí ní fi ìpìlẹ̀ ilé náà lélẹ̀. They too wanted to eat. They have their own houses to build. Àwọn náà wọ́n ní ilé tí wọ́n tán fẹ́ kọ́. And the enemy and those people they met in the land did not want to allow them to succeed. Àwọn ọ̀tá tí wọ́n bá lórí ilẹ̀ níbẹ̀ wọn ò fẹ́ kán ṣàṣeyọrí. And God has to send his prophets, particularly two of them, Ọlọ́run wá rán Prophet Haggai and Prophet Zechariah, wòlíì rẹ̀, wòlíì Hágárì àti Sakaraya sí wọn to tell them what he has in mind. láti lè sọ ohun tọ́lọ́run ní lọ́kàn And fún wọn. one of the greatest messages Zechariah sent, there are so many of them. One of them is what I'm reading tonight in Zechariah chapter 8. Ìkan nínú àwọn iṣẹ́, torí ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ lọ́lọ́run rán sí wọn, ṣùgbọ́n ìkan nínú rẹ̀ tí Ọlọ́run rán sí wọn là ń kà nínú ìwé Sakaraya orí kẹjọ yìí. Verse 12. Ẹsẹ̀ ìkejìlá I'm rẹ̀. choosing the first part of that verse. Abala àkọ́kọ́ God ẹsẹ̀ said yìí. the prophets will announce to them Ọlọ́run ní kí that wòlíì he, lọ God, kéde fún wọn wípé òun Ọlọ́run is planting the seed of peace pé òun fúrúgbìn àlàáfíà and the seed of prosperity in their midst. àti irúgbìn àṣeyọrí láàrin wọn. No matter what they are looking at, Ohunkóhun yòówù kan máa the wò moment that seed is sown, níwọ̀n ìgbà tá a bá ti fúrúgbìn yìí, peace will reign. àlàáfíà á jọba. Whatever they lay their hand upon will prosper. Ohunkóhun tí wọ́n bá gbé ọwọ́ wọn lé, wọ́n á ṣàṣeyọrí They níbẹ̀. should forget about the old days. Wọ́n gbàgbé àwọn ọjọ́ àná. The seed is being planted. A ti gbin irúgbìn náà. And this, like I said yesterday, Gẹ́gẹ́ bí mo yẹ sọ lánàá. is the same message that Jesus brought to the world
after the resurrection. ọ̀rọ̀ kan náà ni Jésù mú wá sí ayé lẹ́yìn àjíǹde rẹ̀. The world has been in captivity of Satan, ayé ti wà nínú ìgbèkùn èṣù. and the world has been desolate ayé ti dahoro. since the first man had sinned against God. ènìyàn tọ́lọ́run kọ́kọ́ dá ó ti ṣẹ̀ sí Ọlọ́run. And all people that were born in Adam inherited that nature of devastation. gbogbo àwọn tí a sì bí nípasẹ̀ ọkùnrin yìí ló wá jogún ìdahoro yìí. And everybody begins to walk in his own way. oníkálukú kọ̀ wá rìn ní ọ̀nà ara And the rẹ̀. seed have been, the land have been destroyed. a sì ti bà gbogbo ilẹ̀ jẹ́. Everybody walking under the wrath of God. oníkálukú wá rìn nínú lábẹ́ ìbínú And when Ọlọ́run. Jesus now paid the price of redemption, nígbà tí Jésù wá san gbèsè ìràpadà, he came to the world with this message of peace. ọ̀rọ̀ àlàáfíà yìí náà ló mú wá sáyé. The message of peace ọ̀rọ̀ àlàáfíà and prosperity, àti àṣeyọrí which he took from heaven. tó gbà wá látòkè. According to Isaiah chapter, Psalm 118, verse 25. gẹ́gẹ́ bí àkọsílẹ̀ orin Dáfídì orí It was kejìdínlọ́gọ́fà the prayer ẹsẹ̀ of the karùndínlọ́gbọ̀n. Lord Jesus Christ in the presence of God àdúrà tí Jésù Kristi gbà níwájú Ọlọ́run that nìyí. God now tí Ọlọ́run sent salvation ṣe ìgbàlà and nísinsìnyí send prosperity, àti àṣeyọrí. peace àlàáfíà and prosperity. àlàáfíà àti àṣeyọrí. And when Jesus rose from the dead, he came to the midst of the disciples. nígbà tí Jésù ń jíǹde kúrò nínú òkú wá sáàárín àwọn ọmọ ẹ̀yìn. They were fearing what to do, they don't know. ẹ̀rù ń bà wọ́n torí wọn ò mọ ohun tó yẹ kán ṣe And gan. Jesus came into their midst to announce, Jésù wá sáàárín wọn ó wá kéde That- rẹ̀. God asked me to go and sow the seed of peace. Therefore, peace be unto you. pé Ọlọ́run ló rán mi láti lọ fúrúgbìn àlàáfíà sáàárín yín torí náà àlàáfíà fún yín. And when the angels were announcing the birth of Jesus, nígbà tí àwọn áńgẹ́lì ń kéde ìbí according to Jésù the language of Luke chapter 2, particularly verse 14, gẹ́gẹ́ bí àkọsílẹ̀ ìwé Lúùkù orí kejì ẹsẹ̀ angels kẹrìnlá. announced that peace be among men. áńgẹ́lì sì kéde rẹ̀ pé kí àlàáfíà kó jọba láàárín àwọn Why ènìyàn. God will be taking glory when man is receiving peace on earth. nígbà tí àlàáfíà bá ń jọba láàárín àwọn ènìyàn nínú ayé Ọlọ́run á máa gba ògo lókè So, lọ́hùn. the message of salvation is a message of peace and prosperity. ọ̀rọ̀ ìgbàlà ọ̀rọ̀ àlàáfíà àti àṣeyọrí ni. I repeat, mo ti sọ. the message of salvation is a message of peace and prosperity. ọ̀rọ̀ ìgbàlà ọ̀rọ̀ àlàáfíà ni ọ̀rọ̀ àṣeyọrí sì ni. And when we say peace, like I said, I will repeat regularly for our understanding. It carries three things. tá a bá ń sọ̀rọ̀ nípa àlàáfíà màá máa tẹnumọ́ màá máa túṣọ láàrin wa ohun mẹ́ta ló kó lọ́wọ́. It brings favor. ó mú ojú rere dání. Number 2, wholeness, total healing, ó mú ìmúláradá pípé. total spiritual wholeness, physical wholeness, wholeness in every respect. pípé nínú ara nínú ẹ̀mí ní gbogbo ọ̀nà. That is the Hebrew language shalom, shalom, ìyẹn shalom. ni èdè Hébérù tó túmọ̀ sí àlàáfíà. And number 3, kẹta it involves prosperity. ó túmọ̀ sí àṣeyọrí. That is, whatever you lay upon your hand will prosper. ìyẹn ni pé ohunkóhun tá a bá gbé ọwọ́ wa lé àṣàṣeyọrí And to make níbẹ̀. you to understand this, eléyìí kó lè yé wa sí i. when God destroyed the then world, nígbà tí with flood, nígbà tí Ọlọ́run fi omi pa ayé ìgbàanì rẹ̀. and Noah took a sacrifice of sweet-smelling vapor to God. Nóà sì rúbọ olóòórùn dídùn sí Ọlọ́run. And when God would react, ìgbà tí Ọlọ́run á fèsì sí God eléyìí. reacted to the sweet-smelling vapor he offered unto him. Ọlọ́run á fèsì sí ẹbọ olóòórùn dídùn Let nínú me àrùn read that before I go to where I'm going, so that you can get my key ẹ jẹ́ kí n ka properly. eléyìí kí n tó lọ síbi tí mò ń In lọ kó lè yé wa. Genesis chapter 8, ìwé Genesis orí kẹjọ. Genesis chapter 8, ìwé Genesis orí verse kẹjọ. 20 down to 22. Nóà sì ẹsẹ̀ ṣe ogún pẹpẹ sí fún Olúwa. Yes, Ó sì mú nínú ẹranko mímọ́ gbogbo. yes, Àti nínú ẹyẹ mímọ́ gbogbo. yes. Ó sì rú ẹbọ rẹ̀ sísun lórí pẹpẹ náà. That is sweet-smelling vapor on the altar to God. Yes. ẹbọ olóòórùn Olúwa dídùn sì sí gbọ́ pẹpẹ. òórùn dídùn. Can you see? God heard, God smelled
God noticed, God accepted that sweet smelling favor. Ọlọ́run gbóòórùn, Ọlọ́run tẹ́wọ́ gbà á, òórùn ẹbọ dídùn yìí. You are reading. Olúwa sì wí lé ọkàn rẹ̀ pé. And God now spoke out from his mind. Èmi kì yóò sì tún fi ilẹ̀ ré nítorí That is, ènìyàn mọ́. underline that very important language. I will never curse the land because of man. Pé mi ò ní fi ilẹ̀ rí nítorí ènìyàn mọ́. In other words, where curses have been raining, I'm offering solution to it. If I'm not going to curse the land because of man, what next? You are reading the Bible. Nítorí ìró ọkàn ènìyàn, ibi ni láti ìgbà èwe rẹ̀ wá. You are moving to 22. Bẹ́ẹ̀ ni èmi kì yóò tún kọlu ohun alààyè gbogbo mọ́ bí mo ti ṣe. Yes. Níwọ̀n ìgbà tí ayé yóò wà. Underline it. Ìgbà irúgbìn. You will be sowing. Àti ìgbà ìkórè. And you will be reaping. Ìgbà òtútù àti ooru. You will be sowing. Bí a máa gbìn. And will be reaping. A sì máa kórè. The land will be receiving seed. And people will be harvesting in the land. Ilẹ̀ a máa gba irúgbìn, àwọn ènìyàn sì máa kórè When you lórí. sow, you reap. Pé tá a bá ti gbìn, a sì kórè. My first law is that you sow and reap. Òfin mi àkọ́kọ́ ni pé kẹ́ gbìn, kẹ́ sì kórè. When you sow, you reap. Tó o bá ti gbìn, wàá kórè. I won't curse the land. Mi ò ní filẹ̀ rí mọ́ nítorí ènìyàn. And the Lord smelled a sweet flavor. Yes. And the Lord said in his heart, Yes. I will not again curse the ground No anymore. more curses. For man's sake. No more curses. Pé kò because sí of ẹ̀gún man. mọ́ nítorí ènìyàn. So when For the Jesus, imagination of man's heart is evil from his thank youth. you very much. Neither will I again smite any more everything living as I have done. Thank you. When Jesus now took the blood to the altar, Nígbà tí Jésù wá gbé I'll ẹ̀jẹ̀ be lọ sí talking òkè. more of that tomorrow, but A get tún máa my tẹnumọ́ ilé message. yìí lọ́la, ṣùgbọ́n jẹ́ kí ohun tí mò ń sọ yé wa. Now, Jesus now came with the seed of peace, the seed of prosperity. Jésù wá padà wá pẹ̀lú irúgbìn àlàáfíà àti àṣeyọrí. I'm asked to announce to you people at Iloko. Wọ́n ní kí n kéde rẹ̀ fún ẹ̀yin ará ìlú yìí. I've come to this town to sow the seed of peace and prosperity. Mo wá sí ìlú yìí láti wá fúrúgbìn àlàáfíà àti àṣeyọrí. Paul said, I plant, Apollo waters. Paul sọ wípé mo gbìn, Àpólò ń bomirin. I'm planting Mo ń according gbìn. to he said, as the Father has sent me, so I've sent you. Ó ní gẹ́gẹ́ bí bàbá ṣe rán mi, bẹ́ẹ̀ náà ni mo rán I'm yín. asked to announce Wọ́n ní kí n kéde rẹ̀ that fún yín. coming to your town, this is my 3rd month, I've come to plant the seed of peace and prosperity. Oṣù kẹta mi nìyí nílùú yìí, mo wá láti wá fúrúgbìn àlàáfíà àti àṣeyọrí. My key, like I said yesterday, Kọ́kọ́rọ́ which God said is going to do in the land of Gentiles, Egypt representing the black. èyí tí Ọlọ́run sọ pé òun á ṣe ní ilẹ̀ àwọn kèfèrí. That the day is coming, the day is coming, pé ọjọ́ ń bọ̀. that the great Savior will come to the land of Egypt, which is the black land, bring deliverance, bring healing, bring salvation from oppression, and bring his altar in the midst of Egypt. Pé ọjọ́ ń bọ̀ tí olùgbàlà ńlá tí ó wá ṣe ìgbàlà yóò mú ìmúláradá wá, yóò sì gba àwọn ènìyàn wọ̀nyí lọ́wọ́ àwọn And will aninilára. put his altar in the midst of it. A sì wá gbé pẹpẹ rẹ̀ wá sí àárín rẹ̀. I won't be going to the details. I read it yesterday to save my time. Mo kà á You lánàá. can read that in Isaiah chapter 19, Eléyìí wà ní ìwé verse Àsáyà orí 20 kọkàndínlógún. through 22. Ẹsẹ̀ ogún sí And you kejìlélógún. add verse 25. Àwa fi orí kàtàkùn Altar in our midst. Pẹpẹ Olúwa láàrin wa. Savior in our midst. Olùgbàlà láàrin Bringing wa. deliverance. Tó mú Bringing ìtúsílẹ̀ healing wá. Tó to mú the people. ìmúláradá wá. So we are planting. The altar of God is coming to your life. Pẹpẹ Ọlọ́run la gbé wá sí I'm ayé asked níbí. to plant the seed of peace and prosperity. Wọ́n ní kí n gbin èso àlàáfíà àti àṣeyọrí. In other words, lédè mìíràn. where curses have been, curses will never grow up again. Pé níbi tí ẹ̀gún wà Are you tẹ́lẹ̀ listening ẹ̀gún to ò ní me? gbérí mọ́. Curses will never grow up again. Ẹ̀gún ò ní gbérí mọ́. Instead of curses, you will prosper. Dípò ẹ̀gún wà á ṣàṣeyọrí. Instead of curses, you will prosper. Dípò ẹ̀gún àṣeyọrí ni tìrẹ. Aduduru, Ayobaye, give it pipe organ, choir, sit properly.
while they are preparing. I've said it. Ibi tí ẹ̀gún gbé ṣàn dé, kí ìbùkún máa ṣàn. Causes rich, let Kí blessing ẹ̀gún yé hù lórí ilẹ̀ mọ́. and causes peace. Kí ẹ̀gún yé hù, kí èpè yóò jà, èpè ò ní jalè yín mọ́. May cause not rule in your family. Ayọ̀báyé, you sing stanza 1, you sing stanza gbogbo igbó omi òun òkè. Just about 2 or 3 stanzas will be okay for me. Ẹnì máa pé kí gbogbo èèyàn bá kọ́ ẹnìkan mú máìkì kó máa pè ní Yorùbá. Ayọ̀báyé Olúwadé. Leading voice. Ayé gba ọba rẹ̀. Kí gbogbo ọkàn múra dé. Ayé kọrin sókè. Ayé kọrin sókè. Ayé kọrin sókè. Ayé kọrin sókè. Take it again. It will be smoother now. Ayọ̀báyé Olúwadé. Ayọ̀báyé Olúwadé. Ayé gba ọba rẹ̀. Kí gbogbo ọkàn múra dé. Ayé kọrin sókè. Ayé kọrin sókè. Ayé kọrin sókè. Ayé kọrin sókè. Ayọ̀báyé Jésù jọba. Ayọ̀báyé Jésù jọba. Ẹ jẹ́ ká hó fáyọ̀. Ẹ jẹ́ ká hó fáyọ̀. Gbogbo igbó omi òkè. Gbogbo igbó omi òkè. Wọ́n kéré ayọ̀ náà. Wọ́n kéré ayọ̀ náà. Wọ́n kéré ayọ̀ náà. Wọ́n kéré ayọ̀ náà. Wọ́n gbé ayọ̀ náà. Yọnu pin láyé. Go. Ẹ̀sẹ̀ yọnu pin láyé. Lẹ́kùn yéwù nílẹ̀. Lẹ́kùn yéwù nílẹ̀. Ó dé láti mú bùkún sàn. Ó dé láti mú bùkún sàn. Lébi tẹ́gùn dé. Ó kò tó àtìsọ́ jọba. Ó kò tó àtìsọ́ jọba. Ó jẹ́ kórílẹ̀-èdè. Ó jẹ́ kórílẹ̀-èdè. Òdodo ìjọba rẹ̀. Òdodo ìjọba rẹ̀. Àṣìṣe ìyanu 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 rẹ̀. Kẹ́sẹ̀ òyanu pin láyé. Kẹ́sẹ̀ òyanu pin láyé. Lẹ́kùn yéwù nílẹ̀. Ó dé láti mú bùkún sàn. Dé láti mú bùkún sàn. Débi tẹ́gbẹ̀dẹ̀ jagun gbẹdẹ. Débi tẹ́gbẹ̀dẹ̀ jagun gbẹdẹ. Ẹ̀gún ò ní hù nínú ayé yín mọ́. Never germinate in your life anymore. Èso tí a wá gbìn.
The seed we've come to sow. Èso tí ò ní jẹ́ kí èpè tí Ọlọ́run ṣẹ́ lórí Ádámù kó bá yín jà mọ́. The seed that will never allow the curse that God gave upon Adam rule in your life anymore. Ẹ̀gún tí baba ńlá yín forí gbà. The curses Tí ò inherited by ní your kù forefathers jáde nínú ayé yín mọ́. that will never germinate in your life again. Gẹ́gẹ́ bí ìgbà tí Rúbẹ́nì forí gbèpè. Like Reuben were caused. Pé ẹni rírú bí omi ni a dá pé kó rú. Though a great man, is to excel. ẹni ríru ni. But he will never excel. Ṣùgbọ́n kò ní rú. And he didn't excel. Kò sì rú. His position was taken up by the children of Joseph. Àwọn ọmọ Joseph ló gba ipò rẹ̀. Àkọ́bí ni. He is the firstborn. Ó sọ ipò rẹ̀ nù. He lost his position. Torí ẹ̀gún wà lórí rẹ̀. Because curse was upon him. Bẹ́ẹ̀ náà ni ìdílé kankan. So also every Yàtọ̀ sí family, general ẹ̀gún. apart from the general curse, That's the universal curse on all human beings. lórí gbogbo ènìyàn. When you are talking of coronavirus or whatever it is, everything came out of curse. Tá a bá ń sọ̀rọ̀ nípa Curse. kòkòrò tó Curse. ń ní ayé lògbòlògbò Curse. báyìí inú ẹ̀gún ló ti Curse. jẹ Three jáde. things from a curse. Ohun mẹ́ta lẹ̀gún bí. Curses will bring sicknesses that you cannot control. Ẹ̀gún máa ń mú àìsàn tí ò gbóògùn wá. Curses will make you to sow and eat in hardship. Ẹ̀gún máa ń jẹ́ kéèyàn gbìn ṣùgbọ́n kó máa jẹun nínú ìrora nínú Curses ìnira. will bring untimely death. Ẹ̀gún ó máa ń mú ikú àìtọ́jọ́ lọ́wọ́. People will just go like that. Ẹ̀ẹ́kọ̀ déédéé rí i pé wọ́n kọ̀ lọ náà. And I've said it, there is nowhere no city you get to, no village you get to, you find out that young men at their prime age are cut off. They are cut off. Mo ti máa ń sọ kò sí ìlú tẹ́ ẹ dé kò sí ìletò tẹ́ ẹ dé ẹ̀ẹ́kọ̀ rí i pé àwọn ọ̀dọ́ wọn á kọ̀ déédéé kú ní rèwerèwe. Ṣé ẹ̀rí kẹ́lẹ́ má bàa ṣẹlẹ̀ For mọ́? this to kill. Kí èso dáadáa kó ráyè. For this better seed to have Wọ́n la chance. ṣe ké Jésù dànù ní agbede méjì ayé. That was the purpose of cutting Jesus at his prime age. Ọmọ ọgbọ̀n ọdún ó lé mẹ́ta ni nígbà tí a pa lójijì. He was 33 years Ó ru when he ẹ̀gbin. was killed. Ó ru àìlera. Ó Ìbọn ru àìsàn. our Kẹ́ má bàa ru ẹrù burúkú. causes, sorrow, and sicknesses for us Ó wá not ní to kí a máa go lọ sí gbogbo ayé. He now commanded us to go to Kí the a whole máa world gbin èso àlàáfíà. and sow the seed Kí a of máa peace, gbin èso ìtẹ̀síwájú. sow the seed of Gbogbo progress. ẹ̀yin tí ó bá ṣí ọkàn payá bí akọni yẹn ṣe sọ. Anyone that opened their mind Tí ọ̀rọ̀ wọlé. and the word enter Tí èso yẹn and wọlé. the seed enter. Tó ní bàbá wa fi sọ pé mo ń gbìn o. That was why our father Èmi said, náà wá gbìn èso "So, yẹn sáàrin yín I've ni o. come to sow this seed in Gbogbo your ẹ̀yin midst." tó bá jẹ́ tí ọ̀rọ̀ yìí bá jẹ́ ìtẹ́wọ́gbà fún mi. Anyone that accepts this word, Èpè ìdílé yín kò ní jà the lórí ayé curse of yín. your family will never rule over your life anymore. Ẹ̀gún tó wà lórí ìlú yìí The curse is upon this kò town ní ràn ọ́ mọ́. will not have power over you. Ó lè máa bẹ́ lómi ìjà òun It ìyẹn ò may ṣe be tiẹ̀ ruling mọ́. on some people, Kò but sí ìlú tí ò sí That is èpè not kan law. tó ń jà wọ́n. there is no town without curses Torí- running upon them. Àwọn tó dá ìlú kankan kalẹ̀ wọ́n dá kalẹ̀ pẹ̀lú èṣìdálẹ̀ òrìṣà. Because those who laid the foundation of those cities, they did it with some Lọ́pọ̀ idol. ìgbà èèyàn ni wọ́n fi rúbọ. In most cases, they use Ẹ̀jẹ̀ á máa human ké beings. lórí ilẹ̀. The blood Ẹ̀jẹ̀ á will máa be ké crying. lórí The ilẹ̀. blood will be crying. Àwọn èèyàn tó ń dẹ̀ fi rúbọ yẹn ẹrú ni wọ́n. And those Ẹ̀jẹ̀ á people máa ké that lórí they ilẹ̀. use that the foundation of the town, they are slaves. Gbogbo ìlú pátá. All towns and cities. Ogun ni wọ́n fi dá kalẹ̀ pẹ̀lú ìta ẹ̀jẹ̀ sílẹ̀. They did it through war and shedding of blood. Ẹ̀jẹ̀ yẹn á máa ké lórí The ilẹ̀. blood will be crying upon the Tó land. bá dẹ̀ ń ké lórí ilẹ̀. And as long as Ibi the ló blood máa continues mú to wá. cry, it will Olúwa be bringing forth evil. béèrè ẹ̀jẹ̀ God- látòrí Ébẹ́lì. We request for the blood right from Abel Tó lárakùnrin rẹ̀ pa. that his brother killed. Olúwa béèrè lọ́wọ́ Ísírẹ́lì títí dé Sekaraya. God said, if you Sekaraya requested of the ọmọ blood Jèhóyádà ni. from Abel till Ìyẹn fún Zechariah, ṣàánú fún àlùfáà ni. He's Wọ́n a pa priest. láàrin tẹ́ḿpìlì he àti was ìlú. killed even within the temple. Ó lóun máa béèrè. God said, if we requested of that blood, Ẹ̀jẹ̀ ń ké lórí ilẹ̀. the blood is crying upon the Dípò pé kí land. ẹ̀jẹ̀ yẹn ké. Kí Instead, ẹ̀san dé bá ọ. instead of that blood to cry and you Ire ló máa dé bá ọ.
come upon you rather. Torí two ẹ̀jẹ̀ things kan will borí come upon you. ẹ̀jẹ̀. Because someone has overruled. Tí a bá ti wọ̀ nínú ẹ̀jẹ̀ Jésù. Once you are bathed in the blood of Christ, Ẹ̀jẹ̀ tó ń ké nílé yín kò ní ràn mọ́. the blood of Christ in your family will not have Èso yẹn la ní power ká wá over gbìn you. o. That is the seed. Tó bá wá rò So kó here, lè lálé ayé kọjá. if you now think you Bí can o pass ṣe ń through bá a the lọ blood yìí. as you are going, Àwọn tó ní kó máa túbọ̀ ẹbọ ẹ ò rán iṣu o kò rán those ìpè tó wà who are lórí saying ilẹ̀ you èdè. should go and make sacrifice, Ora. your sacrifice cannot Ora. do anything to Satan. Mo sọ nọ́ọ̀sì lóṣù tó kọjá mo tẹnu mọ́. I said it. Olórí ogun tí kò wọnú ìjọba. The captain that never entered into the Joabu kingdom. olórí ogun tó jagun tí takuntakun tó bá Joah that tó bá fought Dáfídì kọ́ for wọ́n. David. Ẹ ní ṣàṣe, May you not walk in vain. ẹ ní ṣàṣìn, May you not worship in vain. ẹ ní lọ ṣọ́ọ̀ṣì àná. May you not worship in vain. Bó ṣe sìn tó, ó yẹ kó wọnú ìjọba Solomon. He is supposed to enter the kingdom of Solomon. Kò lè wọnú ìjọba He Solomon was unable nítorí ẹ̀tanú. because of Ó ta ẹ̀jẹ̀ prejudice. sílẹ̀ ní ìgbà àlàáfíà. Ẹ̀jẹ̀ èèyàn méjì ló ta sílẹ̀ ní He ìgbà shed àlàáfíà. blood in the day of peace. Ó ta ẹ̀jẹ̀ Abneri The blood of àti Abner ẹ̀jẹ̀ Amasa. and the Ó ta blood of ẹ̀jẹ̀ wọn sílẹ̀ ní ìgbà Amasa àlàáfíà. during the Kí time ló of sì peace. fà á? And what Ó caused pa it? ìtanú mọ́. He was keeping Ẹni pé prejudice. mò ń sọ lánàá. I said it Mo ní yesterday. ìjògún ìgbẹ̀san wà nínú ọkàn gbogbo wa. I said we all inherited Ẹ̀mí ìgbẹ̀san ni ò vengeance. jẹ́ kó The wọnú spirit of ìjọba. vengeance prevented him from entering into the kingdom. Tí a bá gbọ́kàn rẹ là mo ti sọ lánàá. If your Àgbà soul is ọlọ́wọ́ not ẹ̀mí saved, ìgbẹ̀san. and for you to be delivered from O the lè spirit gbádùn of ayé ò dẹ̀ lè vengeance, dọ́run. you cannot enjoy this world and you can't get to heaven. Torí èṣù ló ní ẹ̀mí ìgbẹ̀san. Because the spirit Èṣù- of èṣù ló ní- vengeance belongs to èṣù Satan. ló ní ìgbẹ̀san. Belongs to Satan. Òun ni wọ́n ṣe gbé wa dìde. That is So why wá we gba were raised. If you now accept Christ, Èṣù dìde láti gbẹ̀san lára ènìyàn. Satan rose up to take vengeance from men. Pé ó ronú lòdì sí Ọlọ́run. That is, he think contrary to Ọlọ́run God. ní a ó yọ kúrò ní ipò tó wà. God now said, you be removed Ó wá from the dìde throne. pé ènìyàn tó máa jọba léhùn lórí. He- Fún wa gbẹ̀san lára He now Ọlọ́run. rose up that Ìgbẹ̀san lára Ọlọ́run ni pé gbogbo ẹni bá ti rí ènìyàn kó bá tènìyàn jẹ́. he now rose up that man that will rule over him, anywhere he see them, is ready to take vengeance of them. Ọlọ́run wá sọ fún pé erémọdé ló ń ṣe. God now told him, you are only Omi playing. ń tayò lọ́wọ́. Àwọn ọmọ kékeré tí mo ṣẹ̀ṣẹ̀ bí tí mo já Even lẹ́nu ọmú. little baby, Àwọn ló máa pa ọ́ lẹ́nu they are the mọ́. ones that will silence you. Lálẹ́ yìí This evening, tó bá ti gbọ́ ìrere. once you hear the Ó gospel, jẹ́ ọmọ ọwọ́ nínú Kristi. you are a baby in Christ. Olùgbẹ̀san ilé yín wà á pa lẹ́nu mọ́ That pátápátá. avenger in your family, you will silence them. Wà á pa lẹ́nu You mọ́. will silence them. Ìjọ́ tó bá ti jẹ́wọ́ Jésù Olúwa tó The lùgbà. day you confess Jesus as Ó your Lord and dọmọ Savior, ọwọ́. you become a Tó bá baby. ti ń ṣe àfẹ́rí Bíbélì wàrà. As you Tó see bá for ti the dúró sí Bible, tó bá ti ní. Lórúkọ Jésù Kéṣù pẹnu mọ́. anywhere you are, you command in the name of Jesus. Satan will be Tó silent. ilé kankan lọ́nà ti fẹ́ yọ ẹnìkankan tó máa pa èṣù lẹ́nu mọ́. God want to bring out each Gbogbo ẹnu ni mo individual fi ń from sọ. each family. Ọlọ́run gbé mi dìde nínú ìdílé bàbá tèmi. I'm saying it boldly that God raised me up from my Èṣù own oráyè family. nílé wa mọ́. Satan has no chance in Ìjọ́ the tí mo family ti again. gbàgbọ́ mo ti ní kó ṣe jẹ́. The Kó ṣe day jẹ́. Kó ṣe I jẹ́. believe God, I accepted Jesus, I've silenced Ọmọ Satan in my kékeré. family, right from my Kékeré ìjọ́ tí mo ti gbàgbọ́. young age. Láti alẹ́ yìí gbogbo àwọn ẹ̀mí tó ń jọba nílé yín kò ní í jọba níbẹ̀ mọ́. All the contrary spirit running your family, they will not have power anymore. So nítorí náà mo kàn yàbàrà sí ti Jóábù. For this reason, I only Gbọ́ digress to ìrere the o. Joab. Gbọ́ Listen to the ìrere o. gospel. Hear the gospel. Tó bá lóò ṣèrí ẹ̀mí ìgbẹ̀san wà nù rẹ̀ o. If you are saying you've never sinned, the spirit of vengeance is in you. Ẹ̀mí ìgbẹ̀san wà nù The rẹ̀. spirit of vengeance is in you. Ó dẹ̀ wà nù ẹ̀ pé wà ní o lè dárí jìyàn. Ó wà nù And ẹ̀mọ it's ènìyàn here láti you máa dárí cannot jìyàn. forgive. Ó wà nù ènìyàn It's in láti man máa ṣe àwáwí. to complain, Kó o má gbà pé o jẹ̀bi. Ó wà not nù to ènìyàn. accept your guilt. Ó wà nù ènìyàn. It's Kó o in tó man. má gbà pé o jẹ̀bi. Instead Ló máa of you débi. to accept your Lágbájá ni. your fault, Wà á máa dẹ́yẹ sí nìyàn. you'll be weighing. Àmì pé ẹ̀dá èṣù Something. ẹ̀dá Ádámù gbénu ẹ̀ nìyàn. It's a sign Go, that the do nature it, of Baba. Adam is in you, that you are not yet saved. Kí ni mò ń mú lórí Jóábù? What am I trying to bring out on Nígbà tó Joab? pa èèyàn lọ́jọ́ àlàáfíà. When he killed someone in the day of Dáfídì peace, bọ́ bàtà. David put off his shoe. Wọ́n ń gbókù Abineri lọ. They were carrying the corpse of Ó ń sun Abner. ẹkún He ó was tẹ̀ ní òkú weeping yẹn and lọ. following them. Ó lábínérì. Said Abner, Ó kúkú aṣiwèrè. you die foolishly. Ó kú bí ẹni tí ò ní agbára. You die like a powerless man. Ó wá ní ẹni tó ṣe kinní yìí. And he now said, the person that did this
did this to nínú you ilé bàbá rẹ̀ in their family. látòní lọ. Henceforth, a rí ẹnìkan tí a fẹ́ dàpá. we see someone that will be Ordinance. killed of sword. Èdè tí mo ń ka ètò òbá gbọ́ nínú Bíbélì. If you never wá heard nínú this, Sámúẹ́lì kejì before, orí kejì you see àbí orí kẹta. in 2 Samuel 27 chapter ni mo ti 3, ń kà. right from a rí verse ẹnìkan 26 tá a máa downward. gbábọ́ tọrọ oúnjẹ. We see a beggar in the family. àwọn tó ń tọrọ pọ̀ sí títì báyìí. There are so many beggars in the street. tá a bá wádìí ẹ̀ máa sọ pé ibi ló ń pa wọ́n. Find èpè ló ń out, dà you wọ́n. may be thinking ẹ̀mí they are ìtọrọ still èpè ní. hungry. It's a call. ẹ̀rí àwọn young Spirit men of, tó ń dress dáadáa. you see some young ẹ men wá nǹkan fún mi. neatly dressed. èpè They be begging for food. It's a èpè. cause. It's a cause. mo dé Akéwùsọlá mo fẹ́ ra nǹkan. I go to Akeushola mo bá rí recently. èèyàn tó ní wàhálà Ọlọ́run bá ràn mí lọ́wọ́ n bá nìkan lọ́wọ́ mọ̀. If I see anyone very with young problem, girl I do very give beautiful. out arms. ìkan mo lé dànù lọ́jọ́ kan. One young lady there. mo lé Akéwùsọlá kọ́ nìyẹn mo bá nílé èkó. I met someone in mo petrol lọ́mọdé station. yìí I said, young lọ man, wáṣẹ́ ṣe. look for job. wọ́n á tún bá ọ fún o. They will impregnate you again. àwọn tó ń tọrọ lọ́wọ́ wọn ṣe náà máa fèyìn ẹ lọ́lẹ̀ o. These people that you are begging arm from, they will only kò tó pẹ́ wọ́n fèyìn impregnate ẹ lọ́lẹ̀ wọ́n tó gbọ́ ọmọ mẹ́ẹ̀kan lé. you. Not too long. I láwọn tó met fẹ́ ṣáájú ẹ̀ her. ó yá wọ́n á gbà. wọ́n á kàn fún It's a 500 baby. kan tán jẹ́ náà máa tún gbé lọ́lẹ̀ àtúnfèyìn ẹ̀ bẹ̀lẹ̀. bẹ́ẹ̀ náà tó dákú sòrò ayé ẹ̀. They had to a problem. ìyẹn young woman ara mi gbéná mo lọ́mọdé yìí. I said, young lady, ọmọ kékeré ẹ̀ omi tọrọ. as young as you are begging for harm. ọkùnrin ò lè rí ọkùn fi ọ́ lẹ̀bi eléyìí. Men cannot see you and just leave you láwọn like this. àgòkò tó wà nígboro kí ni mo pè Go wọ́n. that are outside. Oko. mo jágbe mọ́ get out. lọ wá nǹkan ṣe. Go and find something to do. ẹ bá wọn ní títí báyìí. Meet them on the road. èpè. a rí ẹnìkan tó máa tọrọ. Find someone in your a family. rí ẹnìkan tó máa ní àrùn ẹ̀tẹ̀. Someone, a leper. a rí ẹnìkan tá máa tẹ̀pá bẹ́ẹ̀. Someone tí ó working ti with darúgbó tea. tó mi Even tẹ̀pá. as a young man. mẹ́rin ni wọ́n pín sínú ilé Jóábù. About 4 or 5 of them. in the house àmọ́ of- iye tó wà nínú ilé yín. I don't know the number, how many kò are sí there in ilé the tí family. ò ní ó kéré tán ẹni mẹ́ta. At least 3 will be in each family. kò sí ilé kan tí ò sí. There is no family without táwọn such bàbá thing. yín ti ṣe ẹrú níṣẹ́. With your family, Tí your wọ́n jẹ́ èso forefathers, àjàrà, they kò sí ilé tí ò tormented sí. slave. They've ate a so great. tí wọ́n bá rẹni tó tàtàlà. If Tí ò there kú is lọ́mọdé, anyone that wọ́n á rẹ escaped, nìkan tó máa tọrọ. Jẹ́ kí ó wà ní orí Jóábù. kò sí ẹ̀ gbogbo ìdílé òde lè ṣe kankan lórí ẹ̀. and bẹ́ẹ̀ there's pé 1 nothing million any family can ó máa do tọrọ. on it. bẹ́ẹ̀ dá bísínẹ́sì fún àtọrọ. No matter what you do for such people, kí ni mo wí. A máa ẹ tọrọ. wọlé yín ẹ rírú wọn bẹ́ẹ̀. Spirit is upon gbogbo me. tẹ́ ẹ bá ṣe lórí ẹ̀ Begging for food. pátápátá. orí ikọ̀ No ni. matter what you do for such people, gbogbo tẹ́ ẹ bá ṣe fún pátápátá. It will be orí ikọ̀ ni. in vain. ẹ rí àrùn kan nínú ilé kan. You will see bí ẹ bá particular ṣe náwó disease lérí àrùn. as you are spending money on that. omi àmà yọjú. ẹ̀rẹ̀ Another nìkan one, bẹ́ẹ̀ the emanation. ẹ̀rẹ̀ nìkan bẹ́ẹ̀ nínú ilé. You tó máa see gbárùn yẹn. someone that will tó bá inherit ti that sickness. tó bá jẹ́ bàbá ló gbé tó bá ń If- lọ agbèlé ọmọ lọ́wọ́. The father inherited it while going. He ìyẹn handed it làwọn over to the oníjẹ́nẹ́tì children. ṣẹ̀ṣẹ̀ wá ń sọ tán sọ wípé gábàdọ́sí pítù tán máa wò. That is what ṣé ó ṣe bàbá ẹ̀ rí ó ṣe bàbá ẹ̀ rí. the physician are now ìwọ ló máa asking. bírèkì jí yẹn. They will be asking for the mo ti gé yẹn nù nínú ilé. For the history mo ti gé yẹn dànù. of the family. tó o ti gbọ́ àwọn àrùn tó You máa are ń the one that ṣẹlẹ̀ will, ilé tó ṣẹlẹ̀ that will náà rise up and cut short ọ̀pọ̀ of mi ló wà ń that. bẹ̀ yẹn. My wife is around here. nígbà tí a fẹ́ ṣègbéyàwó wà lọ́mọ kékeré. When we were about to marry, young boy very young then, fresh. mo wá abẹ̀rẹ̀ we started. ilé tá a fẹ́ kọ́ yìí o. This house we kì want í to ṣe build létépètè ń jà yàn. is not a house that cause can rain ilé there. ilé yàtọ̀ sí ilé owó ẹ̀yẹ. This house is quite different from Ó my yàtọ̀ sí own ilé aláàyè. family. It's quite different ó yàtọ̀ from. sí ilé Mr. Ògúnfọlájì. It's quite ó different from yàtọ̀ your own sí ilé family. ajé ni fúnjà fámoríyèlé. It's ilé different from your yàtọ̀ sí family. ilé ẹ̀sà. ọwọ́ ọ̀tún ọwọ́ òsì tèmi ni mò ń kà yẹn o. That is my right hand mo from ti my mother and gbàdúrà father làárọ̀ ìjẹta nulẹ̀. side. ó yàtọ̀ sí ilé Rísà Àjọkà Bọ́lájí. ó yàtọ̀ sí ilé mọ̀mọ́ níta Ọ̀fà. ó From yàtọ̀ sí òkè different ìjọka. from my ó yàtọ̀ sí ilé Akínọlá Bọ́lájí. wife, ó yàtọ̀ sí father, ilé or Ètìmọ́ mother's lọ́jà family. lókè ìṣà. gbogbo mentioning ọwọ́ their ìyàwó name. mi ṣàǹdé nìyẹn. mo ní kó gbogbo ẹ̀ ló kò sí tí mi ò mọ̀ ká tó fẹ́ ra. I know them all before we marry. so
ó yá. Tó bá jẹ́ pé mo ti di ẹni rápá. Nìkan jẹ́ òdòdó ẹgbẹ̀rún ló fi ra mi padà. Mo bá máa lọ́rùn títí là ìwà padà. Ìwà padà. Ẹgbẹ̀rún ló ra mi padà. Ìwà padà. Mo bá máa lọ́rùn títí là. Lọ́mọ kékeré tí ò mọ Bíbélì púpọ̀. A young man not Wọ́n ní wọ́n sọ well pé versed in the Bible. bí ẹnikẹ́ni bá wà nù Kristi, ó di. That even in Christ, a new Ohun creature. àtijọ́ ṣe kéne. Ó kọjá lọ. Mo ní orí ìpìlẹ̀ míì là ń kọ́lé sí. Said we are À ń building kọ́lé sórí another Kristi foundation àpáta. and Christ the rock. Àìsàn pọ̀ o, mi ò lè máa dárúkọ. So many. Àtìgbà níjẹta. We see your father That's prayer just day the before new yesterday as we Only. were praying. A ní yé tẹnumọ́ bàbá. We will continue emphasizing on Àtẹnusọ it. láti kékeré. We've been saying it right from the young Wọ́n á age. bẹ̀rẹ̀ sí ní dárúkọ àwọn àìsàn tó pa àwọn kan kò I ní o. started Mo mentioning ní mo the ti fọ́. diseases that had killed Àwọn some ọmọ people. tèmi tó tẹnu mi jáde. And I Kò said sí I'm kan tó free. máa rù. None of my Ìyẹn children ni mo ṣe ń inherited bẹ̀ wọ́n such láti things. kékeré. That Mo is dẹ̀ máa why ń pa ẹ̀tàn fún wọn lójoojúmọ́. I do tell Ẹgbà them the Jésù story. tẹ́ ẹ̀ bá Accept gba Christ. Jésù. If you don't Nǹkan wà accept ní orí ilẹ̀ If ilé you don't ibi tí accept a ti Christ, wá. there are some things Nǹkan kan wà upon the ńbẹ̀. line in our family. Ẹni ó bá ti ń jíbọ̀ wá dédé mú fìlà kan níbẹ̀ wàá fi dé rí. As you are Wàá mú growing gèlè up, kan you wàá fi just dé take rí. one Wàá card wéjà there. mọ́ rí. O mọ̀ pé o ti wéjà ọjà. And you will not know you've Gba Jésù kó o bá Wrong ọjà card. ọjà kúrò lórí rẹ̀. accept Christ. Ó wà and you lẹ́ẹ̀bẹ̀, don't ó wà nù It's lẹ́lẹ́ here yìí. in the family. Ó wà ńbẹ̀. It's there. Wọ́n á kẹ́rí pé diabetes ló pa bàbá You ẹ̀. just discover Ló pa your bàbá ẹ̀. forefather were Tó ń killed bá ṣọ́ra, by diabetes ó lè and tún even ló your pa ẹni father. tó tún If you tẹ̀lé. are not careful, Kó o tó mọ̀, before you know it, ó ti wọnú ẹ̀jẹ̀ rẹ̀. you inherited it. Èso ni mo wá gbìn. I'm talking of sowing seed. So tó bá wù ọ́ máa ṣe yàwàdà. If you Wọ́n ní like, kí n continue sọ fún yín mi playing. ò ní pẹ́ nílùú yín. And to Mi ò tell ní pẹ́. you, I will Mi ò not ní take pẹ́. long in this town. Pé kí n gbé èso àlàáfíà. That as you sow the seed of Níbi peace, tí èpè ti wà ní. where there are causes, Tí ẹ̀gún bẹ̀ máa wù jáde. and then the causes should Níbi kill. tí ẹ̀gún dé dúró jẹ́ gẹ́lẹ́gẹ́lẹ́ Where gẹ́lẹ́gẹ́lẹ́ the yẹn. causes reach, Stop and reverse. kan ṣíwọ́ padà Stop sẹ́yìn. and reverse. Kan ṣíwọ́ padà sẹ́yìn. Gẹ́gẹ́ bí èdè mi tí mo ti ń lò láti parí ọdún èṣù tí mo lò wọnú ọdún yìí. Like my Ó tó language, gẹ́. that is enough is Mo ló ṣe. enough. Ó tó. Enough is enough. Lẹ́yìn ègún yẹn, ìbùkún látinú ayé yín jáde. After some causes, blessing will emanate from your life. Ṣé èdè mi ń yé ọ? Do you understand? Ojoojúmọ́. Daily. Yorùbá ló sọ yẹn o, kì í ṣẹ̀ṣẹ̀ Bíbélì o. Iṣu atẹnumọ́nà kí náà ní kì í ṣe. Ìjọ́nà. Jésù ni confession wa. And we are to Jesus is confess. our confession. Má ṣe wí ní and ọkàn we rẹ. must confess it. Pé Jésù Don't ìwà say sọ̀kalẹ̀ kó in wá your ṣe. heart, would Jesus come down Ìbájíǹde to báyìí do kó wá ṣe. it? He would have Ó ní ọ̀rọ̀ raised náà bẹ from ní the dead etí ọ̀dọ̀ rẹ̀. and do it. Ó ń And the bẹ word ní is by your ọkàn side, rẹ. it is in your Ó ń heart. bẹ ní Ẹnu Even in your rẹ̀. ọ̀rọ̀ mouth. ìgbàgbọ́ tí àwa ń ṣe The kéde. word of faith that we Ó preach. ní ìdí ọdẹ yẹ sí nìyẹn. You don't need to wish harm. Kò fún tó fẹ́ ṣe. There is nothing you can do. Kò fún tó fẹ́ ṣe inú. Gbogbo wa báyìí bí a ṣe wà yìí. As Tó we bá are wù here. kó máa jù ẹ̀. Ẹjọ́ bàbá yín, ẹjọ́ ìyá If yín. you like, you Ẹni can lọ argue mú that to látọ̀nà tó jẹ́ resemble kó máa your sọ. father. You Sórí can gíga tí even mo go ga and yìí. take it from Gíga your tí mo ga yìí. forefather. Bàbá màmá mi ló ga bí eléyìí. Tẹ́ ẹ bá ọmọ tí àjọjọ àwọn tó mọ ọmọ yẹn Father wà of my láàrin mom. wa tó jẹ́ pé àjọjọ mú gíga bàbá màmá mi. Tẹ́ ẹ bá rí ẹ rò pé mi mo bí. Ó ti gbọ́dọ̀ mi rí. Ẹ̀gbọ́n màmá mi ló bí. Bí tèmi ló ṣe ga kànáà kú. Ẹ rò pé mi mo bí èmi kọ́ ló bí. Ibi tá a ti lọ mú jìnnà rere. What I'm saying is, you can inherit the Ibi trait tá a ti from la your mú jìnnà rere forefather yẹn. or your grandfather. Ẹsẹ̀ mi tó tóbi jẹ̀jẹ̀. Having a large feet. Tó tóbi jẹ̀jẹ̀. Ṣé ni mo ìyá mi fẹ́ fún mi lábàárà pa. My mother nearly Torí killed me. bàbá mi máa ń ta ọjà nígbà tí mo wà ní kékeré ó máa ń ra bàtà. My So, a lọ father sókè, do ara àwọn bàtà tó sell ṣe ná. shoes, some imported shoes. Ó ra Then bàtà kan wá he bought a títí particular bàtà shoe yẹn for tí mo me. fi kó dànù kò lè gbó. I throw Mo away kí that ẹsẹ̀ ó shoe, báyìí kó wọlé. but unfortunately, Nígbà tí ìyá mi olórí rẹ̀ ló the gbà bàrà lébi shoe cannot lẹ́yìn. size me. Ọkùnrin dáadáa wá
ọ̀rọ̀ rẹ̀ ojogún ọ̀ràn. My mother was furious that I inherited wrong things. Tí àbàrá yẹn ló máa yí ẹsẹ̀ mi padà. Would that slap shake my Ẹsẹ̀ feet? bàbá yìí ni mo dẹ̀ mú. And I took Ìgbà tí mo wá dàgbà, her father's mo wá feet. mọ̀ ìpé pípa tó ń pa mí ìpayà ló kàn ń pa mí bàbá yìí ni òun ló ọ̀dọ̀ inú ẹ̀ ni mo ti lọ Not mẹ́sẹ̀ wá. knowing that it was when I Wọ́n grew máa ń up kọ́ that I knew that shoemaker ló máa ń bá bàbá bíìdì bàtà ẹ̀ nígbà they yìí. normally specially made her father's shoes. Shoemaker ló ń bá bíìdì ẹ̀ ṣùgbọ́n sáìsì mi ti wà lọ́jà báyìí. But I have my size today in the market. So ẹni tó jogún gíga tó jogún àwọn Someone that nǹkan yẹn àwọn nǹkan yòókù tó wà inherited bẹ́ẹ̀ kọ́. tallness. What about the other things there? He will have to. I'm sorry. Bàbá màmá mi. Very neat. Very neat. Ah, oh my God. Very neat. And neat go. So, bí gbogbo yín ṣe jogún kankan ni. So also, Sọ nǹkan mẹ́sàn-án ẹ̀sán inherited tó wà ń bẹ̀ báyìí. one or two things. You know, I didn't mention Mo mú sọ àwọn nǹkan the tó dáa. diseases of Ẹ̀dín náà láwọn sickness nǹkan tó dáa. Bẹ́ẹ̀ bá ti kó I am nǹkan tó dáa talking bẹ̀. about Bẹ́ẹ̀ náà good lẹ́tọ́ máa things mú nǹkan tí ò here. dáa As you níbẹ̀. take some good things from them, so also Bẹ́ẹ̀ máa mú some nǹkan other tí ò dáa. part. Bàbá jẹ́ èfú àjàrà. The father Ó ní àwọn ní pa òwe tí wọ́n ní sẹ́yìn. and God said, Pé ẹ̀yin "This yìí ò program ní will never kan. be made. In Fún this èso that tí your mo feet wá will never gbìn. be set on edge again." Mo gbọ́dọ̀ ṣàlàyé dáadáa. I must Mi ò explain. tí bọ̀ sórí ẹ̀kọ́ alẹ́ yìí o, màá bọ́ sórí ẹ̀sìn. Èso tí ẹ̀gún yé kù nílẹ̀. That is the seed that will silence coffees upon the land. Ibi tó jà ń lé yín sọ Evil pé that is ó failing tó your gẹ̀. family. Tell that evil that Sọ bẹ́ẹ̀ ó enough tó is gẹ̀. enough. Enough. Jésù Olúwa wa. In Jesus' name we pray. Èdè mẹ́ta lẹ máa lò. Use Wàá it lò fún ààrẹ, wàá lò fún ìdílé use it rẹ̀. for yourself and your family. À á gbà fún ìlú yìí. We pray for this town as well. Tán bá tẹ́wọ́ gbà wá, If they accept us, bẹ̀tà ń gbà á. but we are praying. Àmọ́ pé àwọn ọmọ àlàáfíà tó tẹ́wọ́ gbà wá á rí bẹ́ẹ̀ fún wọn. We know some children of peace that accepted us, it will be so for them. Ajogún ìnira. We inherited Kájú affliction. oúnjẹ ìnira oúnjẹ ìpọ́njú. That is the food of Lórí ẹsẹ̀ rẹ̀. oppression. Rise up on your feet. Ó tó gẹ́. Enough Mi is ò ní enough. jó oúnjẹ ìnira mọ́. I will no more eat Mi the ò ní food of jó oúnjẹ affliction. ìpọ́njú mọ́. I will no more eat the bread Ó of tó affliction. gẹ́. Enough is enough. Ó tó gẹ́. Enough is Mi ò ní enough. jó oúnjẹ ìnira, mi ò ní jó No oúnjẹ more ìpọ́njú. bread of affliction. Ní orúkọ Jésù mo ló tó gẹ́, mi ò ní jóúnjẹ ìpọ́njú mọ́, mi ò ní jóúnjẹ ìnira. Jésù Olúwa wa. Amen. Ìnira tó wà nínú ilé bàbá mi nínú ilé ìyá mi Affliction in my family house. kò ní bá mi kọ́ wọ́n ní In my mọ́ father and lórúkọ mother Jésù. Orúkọ They Jésù. will no more Jésù. companion. Ní orúkọ Ìnira ìdílé bàbá mi, They will no more ìdílé ìyá mi, company. ìyá ìyá mi, They bàbá will bàbá mi, no more lórúkọ Jésù kò ní They will bá no jèmi more kọ́ wọ́n ní company. mọ́. Ẹ̀jẹ̀ mi ò lè bá They mi. will no more accompany me in the name of Jesus. Jésù Olúwa wa. Amen. Àrùn ilé wa, Diseases. àrùn táwọn bàbá yẹn The jogún. diseases inherited by my Kò forefathers, ní my bá mi kọ́ grandfather, wọ́n rìn mọ́ will lórúkọ no more Jésù bẹ́ẹ̀ accompany lórúkọ me. Jésù. They will no more accompany me. Ní orúkọ Jésù ni mo gbàdúrà. In Amen. Jesus' name we Kẹta, pray. But ikú ọ̀dọ́, ikú ọ̀dọ́, premature ó death. tó gẹ́. Enough is enough. Lórúkọ Jésù, ó tó gẹ́. Enough is Ó enough. tó gẹ́. Enough. Ó tó gẹ́. Enough. Ikú ọ̀dọ́, ó tó Premature gẹ́. death. Enough. Nínú ilé wa, ó tó gẹ́. In our Ó tó family, gẹ́. enough. Ó tó gẹ́ lórúkọ Enough. Jésù. Olóko gẹ́ ní orúkọ Jésù. Ikú ọ̀dọ́ tó gẹ́, ó fi òpin sí. Lórúkọ Jésù ni mo gbàdúrà. Amen. Nílùú yìí, In this wàá town. bá mi gbà yẹn kí n tó máa bẹ́ẹ̀ kọ́ lọ. Ikú ọ̀dọ́, ó tó gẹ́. Enough Àdúrà of bẹ́ẹ̀ lórúkọ premature death. Jésù. Ní orúkọ In Jésù. In this town. Ó fi èso àlàáfíà. Sowing the seed of Ikú peace. ọ̀dọ́, ó tó gẹ́. Enough of Mo fi premature èso death. àlàáfíà. Sowing the seed of Àlàáfíà peace. ní orúkọ Jésù, àlàáfíà kó máa bá yín gbé. Ikú ọ̀dọ́ ó tó gẹ́. Ní orúkọ Jésù Kristi, Olúwa wa ni mo gbàdúrà. Amen. Jókòó
àkórí mi lálẹ́ The yìí topic for this evening. mo lo àkókò díẹ̀ ń bẹ̀yẹn ó dẹ̀ ṣe I pàtàkì. spent a little time on that and it's very torí òun ló important. kó ọjọ́ márùn-ún yìí máa dẹ̀ máa tẹnumọ́ lójoojúmọ́. I will continue emphasizing on it. nǹkan tán ní kí n sọ fún yín ni. That is the message saying to ó kàn you wá from me. pọ̀ ọmọ lẹ́yìn ni It's ọmọ only títà lẹ́yìn gbé. I little will pound. make the impossible happen. Màá mú ohun tí ò ṣeé It will be ṣe marvelous kó in ṣeé your ṣe. eyes. Á sì yá á jẹ́ ìyanu lójú yín. ohun tí ò ṣeé ṣe máa jẹ́ kó ṣeé ṣe. That thing that is Ọlọ́run ló ní kí n sọ bẹ́ẹ̀ impossible fún will yín. be possible. ohun tí ò tó ṣòro ó ṣe Things máa that jẹ́ seem kó ṣeé ṣe. impossible, I will make it á happen. jẹ́ ìyanu lójú. And it will be marvelous in your eyes. àpẹẹrẹ ńlá kan A great example tọ́lọ̀ ń fi demonstrate nínú bíbélì. that God used to tó demonstrate jẹ́ pé that in orí the ẹ̀ ni Bible. wọ́n gbé ètò ayébáyélé. And the eternal plan lẹ́yìn of iṣẹ́ God was laid upon it ìràpadà after the work of lẹ́yìn redemption. àtẹrígbà ẹ̀jẹ̀ nílẹ̀ Egypt. After the blood on the lintel in the land of Egypt. nígbà tí Ísírẹ́lì wọ́n wà lóko ẹrú When Israelites were in the slave tí wọ́n ń jẹ̀yà they were suffering. tí wọ́n ń ṣiṣẹ́ They were being tormented. tọ́lọ̀ ló fẹ́ gbà wọ́n. God said, ó ní "I kó fi deliver you." ẹ̀jẹ̀ ra àtẹrígbà And ilé. He commanded them to put blood on the wọ́n fi lintel of ẹ̀jẹ̀ their ra house. àtẹrígbà ilé. And they did it. Ọlọ́run wá kó wọn jáde. God now God liberated tó ṣe. them. Idà ń pa gbogbo ìlú. There Idà are ò délé sword wọn. in the city. Idà tó ń jà But ní sword never kò ní get to wọlé their yín. family. And the Ó sword ní kó never gba get to their Jésù. family. I said, accept Jesus. Coronavirus ò ní dénú ilé rẹ̀. Whatever disease, it will never come to your ó mọ family. ní ibi tó ń lọ o. Disease know where he's going. China ló ti bẹ̀rẹ̀ o. He started from China. wọ́n gbógun tì rere tó jẹ́ pé They ibẹ̀ waged ló ti war bẹ̀rẹ̀ o. against gospel in China. wọ́n gbógun ti bíbélì They tó were jẹ́ pé waging war against the ibẹ̀ ló ti bẹ̀rẹ̀ o. Bible in China. ibẹ̀ ló ti pọ̀ jù. Iran ní kejì And Iran, the second place. tó ti pọ̀ jù. ó mọ ibi tó ń lọ. The disease. gbogbo àwọn yòókù tó kàn know fẹ́ where dé it's yẹn going. kí oníkálukú kára kó gba Jésù lọ́dọ̀ Other ṣe. nations we Ọlọ́run ò are tí ì seeing- payé rẹ̀. God is kì í not ṣe ready ẹ̀sìn to ló máa rule. payé rẹ̀. This Ṣé ẹ ti gbọ́? virus will not ruin the world. Uh-huh. Will not be the end. ó máa lé ibi tó ń lọ ó máa dírẹ́sì ibi tó ń lọ. The disease know where exactly it's going. ṣe mọ̀ pé àrùn kan ló ń jà báyìí. You know, it's just only àrùn kan ló jà ńlẹ̀ one Egypt virus. tí àkọ́bí ń kú lọ́jọ́ yẹn. There àrùn was ni. a disease also in the Àrùn land of ni. Egypt, and the firstborn, Àkọ́bí ilé ló- or the firstborn, fún eléyìí Wọ́dẹ̀. báyìí ó máa This dírẹ́sì ibi tó ń yà sí. you know where it's going. jẹ́ ká fi ẹ̀jẹ̀ Jésù wẹ ẹ̀ṣẹ̀ rẹ. Let the blood of Jesus wash kọ́sàn away your Ọlọ́run balẹ̀ sin. pé òun ò bínú sí ọ gẹ́gẹ́ bí ẹnìkan. And God be assured that He's no Mo more sọ lánàá, serious against you. jẹ́ kẹ́ ń gba aago ìbínú wà lọ́wọ́ rẹ̀ aago Let ìkúrò the ó wà lọ́wọ́ rẹ̀. cup of wrath be jẹ́ taken kọ́ off your gbélé hand. gbélé Submit gbélé it, Jésù surrender lọ́wọ́. it to Jesus. pé mi ò ní mú mọ́. That I will no more drink it. mi ò ní mú korò mọ́. I will no more mi ò drink ní mú bitter. ìbínú I mọ́. will no more drink mo wrath of jẹ́ God. kọ́lọ́hún mú ẹ̀dá ẹ̀ṣẹ̀. Let God take away the nature of sin. Mo from lẹ́ṣẹ̀. you. I said sin àtẹ̀gùn and curses. òun lè sùn wá. That is what Satan o is lè ní looking rèṣù. for. And you will not see Satan. kòkòrò lè sùn máa rán jáde. Satan will only send maybe virus or bacteria. kòkòrò ló máa rán jáde. He will only send some kind of disease. tọ́lọ́mbà dẹ̀ ti gba láyè kó rán kòkòrò jáde. And God allow, and A if máa God jà allow lọ. it to Ó do máa that, lébi tó máa and jà. it will continue. tó nígbà tí kòkòrò yẹn fẹ́ jà ńlẹ̀ Egypt. When that disease Tó is bá about ti to débi tó rule báyìí. in the land of Egypt, àárọ̀ kì í ṣe once you léyìí. get to a particular house, eléyìí ò no, ń ṣara wọn. this is not a man. àárọ̀ Ọlọ́run ń ṣe sẹ́ńsọ̀sì gbogbo àgbáyé. God was doing the census of the whole world. mo sọ pé ègún ò ní jà lórí ayé. I said, cause you no bí Ọlọ́run ò more. bá ti fi ọ́ rẹ̀. As long God is not causing you, no one can wàá bá cause mi you bẹ̀ upon the mo bọ̀ bẹ́ẹ̀ land. lọ́la. We are coming there tomorrow. Olóhùn wo gbogbo àgbáyé. Said he look at the Israẹli whole dá world. yàtọ̀. wọ́n dá Israelites, yàtọ̀. they are peculiar. fún àrùn yẹn ò ní wọ bẹ̀. That disease will never enter the city. wọ́n wá ń lọ lu àwa ń kó wọn lọ. And they were going. ó mọ̀ọ́mọ̀ kó wọn gba òkun pupa. He intentionally lead them through the Red Sea. ọ̀nà kan wà tó Led them yá. through there was a particular way before the Red Sea. ó fẹ́ Never ṣe let them- àkànṣe ìyanu tí gbogbo He ayé ò wanted ní to gbà. perform ó fẹ́ mọ ohun tí ò ṣeé ṣe a kó specific ṣẹlẹ̀. miracle, what had never happened to ó him. ní ọ̀rọ̀ pé Jésù olùgbàlà ṣẹ́kù And that was the case that Jesus died gbẹ́jẹ̀. prematurely. lọ sọ́dọ̀ Ọlọ́run. He took the blood. pé ohun tí ò ṣẹlẹ̀ ní kó ṣẹlẹ̀. That what had never happened should pé happen. òkú dìde. That dead were raised. pé òkú dìde. That the dead man raised up. kò ṣẹlẹ̀ rí. It had never happened. Jésù lẹ́ni àkọ́kọ́. Jesus was the first man tó jíǹde tó gbélé ayé fógójì ọjọ́ that lẹ́yìn. resurrected and dwell in this mo fẹ́ world. kó tí ò 40 ṣẹlẹ̀ days kó after that. ṣẹlẹ̀. I want something that had never ohun happened to tí ò happen. ṣẹlẹ̀ rí kó ṣẹlẹ̀. What had never happened, what seems impossible ẹni to pé happen. nígbà tó wà láyé ṣe ló ń jí òkú dìde ṣeré. No, when Jesus was alive, he ló ń raised jí òkú dead dìde ṣeré. at will.
òkú ọjọ́ mẹ́rin kẹ̀ mọ́lẹ̀. Even Ó ti mí rùn. 4 days Jáde! he commanded it to Ohun tí ò rise. ṣẹlẹ̀ rí yóò ṣẹlẹ̀ nínú ayé rẹ̀. What has never happened will happen in our Ìbẹ̀rẹ̀ lives. wọn tó nìyẹn. That is the beginning of a new thing. The impossible will happen to you. Ohun tí ò ṣeé ṣe á ṣẹlẹ̀ nínú ayé wa. Ohun tí ayé rò pé kò ṣeé ṣe. What the world think is impossible. Wọ́n ti lè right ẹ̀ ọ́. No, you might have Impossible been will right happen in on. your life. Pé ohun tí wọ́n rò pé kò ní ṣeé ṣe yìí á ṣẹlẹ̀ nínú Èso ni ayé. mo wá gbìn. I've come to sow the seed. Jẹ́ kí ìrere kó wọlé. Let gospel From enter. now onward, Láti ìsinsìnyí lọ. what appears impossible will be possible to you. Ohun tó dàbí ẹni pé kò ṣeé ṣe yìí á bẹ̀rẹ̀ sí ní ṣeé ṣe Èso yẹn lọ́dọ̀ ni rẹ̀. mo wá gbìn. That is the seed. Mo tún tẹnu mọ́ ẹ̀rí pé mi ò ní kẹ́ gbọ́. I'm not. Ẹ̀rí pé mi ò ní kẹ́ gbó mi wá. I never commanded Ẹ̀yin to àwọn bring kan lára anything. yín ò wá torí pé mi ò ní kẹ́ gbó mi Some wá. of you were not here because I didn't command Torí you to pé mi ò bring fi yín water. jẹun, mi ò fi Because yín fowó ẹ̀ I'm wá. not taking Mi ò dẹ̀ merchandise ní of fi yín you, fowó wọn and I rán mi. will never do Wọ́n ní kí that. n gbin èso. I'm commanded to sow seed. Èso ni mo gbé láàrin. I'm sowing seed in your midst. O gbọ́ dáadáa kó yé ọ. Listen and understand. Mo sọ lánàá. I said it yesterday. Mo lérè mọdé lẹ́ ń ṣe. You are only Gbogbo ẹ̀yin tẹ́ ẹ lẹ́ ń bá Jésù gbàwẹ̀. Ọlọ́run ò fẹ́ràn yín. Wọn ò fẹ́ràn yín. Tó o bá fẹ́ gbàwẹ̀ ní ṣọ́ọ̀ṣì, ẹ ṣèpàdé àwẹ̀ yín. Ẹ̀yin You ọmọ want to ìjọ ló have máa mọ̀. in your Ìṣàwẹ̀ church? gbogbo àgbáyé. is not general. The Ìfọwọ́ church member may ìṣọwọ́sùn know. gbọ́dọ̀ mọ̀ nípa àwẹ̀. Àwẹ̀ tọ́lọ́run fọwọ́ sílẹ̀ ń gbà lọ́jọ́ gbòógì ọjọ́ tẹ̀ ń gbà. You are partaking Ọlọ́run ò lọ́wọ́ ń bẹ̀. fasting that God is not support. Gbogbo ẹnu mo fi sọ́pọ̀ Ọlọ́run ò lọ́wọ́ ń bẹ̀. I'm saying it boldly Ibi tó bá that ti ẹni God bẹ́ẹ̀ ni has pé no Jésù hand ní in ká máa that. ṣe nírántí mi. Wherever you read it in the Ọlọ́run Bible, lọ́wọ́ ń bẹ̀. but that Jesus said they should Isaiah be in 58. remembrance. Àti Isaiah chapter aláṣẹ ìrànlẹ́ 58. gbà lọ́wọ́. Ẹ lọ ka bó ṣe kọ́ wa lẹ́kọ̀ọ́ àwẹ̀. Go and Mátíù orí read kẹfà. in Ẹni Matthew pé àwẹ̀ chapter tẹ́ 6 ń wà. how Àwẹ̀ Jesus taught announcement lẹ́ ń us gbà. how to fast. Bá de báyà ẹ̀ wá jámọ̀ rí o. Later, you take Ẹ̀ wá wọ́dù. palm front, Ẹ ń ṣe then ọjọ́ ọdún ọ̀pẹ. moving about Ẹ sọ pé ẹ ń ṣe ọjọ́ ọdún òrìṣà bàbá yín. and simply put it that you are celebrating the day of idol of your forefathers. Ẹ kúkú sọ bẹ́ẹ̀. Simply put it that way. Mọ̀lìwò yẹn lẹ máa fi sẹ́nu lé yín. You will now put that palm front. Mo lẹ rí ní Bíbélì. Where did you see that in the Bible? O kò gbọdọ̀ yá èrèkèrè kan fún. Thou Àwòrán ohunkóhun. any image, Àwòrán èrè tí ẹ gbé sílé yín. any image, Òrìṣà kẹ́tíkẹ́tì. an idol. Bá wa dọ̀tún tó ń bọ̀. Next Mọ̀lìwò year, yẹn náà tẹ́ ẹ̀ bá mọ̀ tó mọ̀ wẹ́ẹ̀sì eérú. if you don't know the meaning of Mọ̀lìwò Ash èsì yẹn Wednesday, wọ́n á jó. the palm Nínú the palm àpáàdì. front of last year, they will Orí burn it ọ̀pọ̀lọpọ̀ yín mọ̀ bí tó ti bẹ̀rẹ̀. because majority of Ìjọ you don't know páàdì the ló ti shop. bẹ̀rẹ̀. It Wọ́n á started jó from léèrú. Catholic. Wọ́n á dẹ̀ gbé síwájú They will ṣọ́ọ̀ṣì. burn it into arches and put it in front I of the was church. born and bred in Roman Catholic. Catholic la bí mi. Wọ́n ti jó ewúrú yẹn bẹ́ẹ̀ lẹ́ẹ̀ máa mú. Erùpẹ̀ ní ìwọ wọ́n máa ṣèpèlè àì lórí. You will now be cursing yourself. Ó padà dé erùpẹ̀ ẹlẹ̀. You are dust and you return to dust. Wẹ́ẹ̀sì irú nìyẹn. That is Ash Wednesday. Tóòrì ṣàkẹ́jìkẹ́jì. Ìyẹn ni ò jẹ́ kẹ́lẹ́ òfin mi Idol. ò rí péré mọ́dé. Kéèké so ìwọlé. Let this Ọ̀rọ̀ ìgbàlà ni mò ń bá sọ. enter. Kì í ṣe ẹ̀sìn. Ẹ̀sìn ò lè gbà lọ́wọ́ èpè tó rí Religion àkọlé. can never deliver you from curses. Ohun tí ò ṣẹlẹ̀ rí yóò ṣẹlẹ̀ nù What àti has lórí. never happened in your life. Nígbà tá a ti wẹ̀ wọ́n nínú ẹ̀jẹ̀. Once they were washing the Wọ́n lọ blood. ya, ya, They were ya, moving. ya, They were ya, going. ya, ya. Gbogbo ohun tó bá dènà mọ́ yóò ṣì di lórúkọ Any Jésù. hindrance in your way, we move or shift their base. Gbé sókè nùwé. Sọ fún mi. Lọ́wọ́ tó fún mi. Sọ bẹ́ẹ̀. Kọ́ mi lọ́la kí n lálùyọ. Kọ́ mi ọ̀bẹ. Oore gbogbo. Olórí ọ̀gbìn àti aláṣẹ. Tí wọ́n pẹ̀lú mi láti láyé já. Agbára àṣeyọrí wà lóra kúrẹ́ tó fún mi. Sọ pé kò fóun. Kò lóore tí ó tèmi lọ́nà. Kò lóore tí ó dá mi dúró. Oore ọ̀fẹ́ àti àánú rẹ̀. Àwọn rere Olúwa wà lára mi. Èmi ló kọjá láì sólùdùnà. Ìwé
kú. Bóyá pàlùmọ́ ló bí àṣàmbá láti àgbélébù ṣọ̀run alágbára. Olùkọ́ Bíbélì. Bible readers. Bẹ́ẹ̀ ni wọ́n débi òkun. And they go to the Ó Red ní Sea. kí ló ṣe àwọ̀ òkun tó What sá. happened to you, O Red Sea? That makes you to Jésù run. kó wá síkù láti lọ ṣèrìbọmi We were in lọ́wọ́ the belly of Christ, ibi tí wọ́n ń fọ ayé gbogbo wa mọ́ ní ọ̀run àpáàdì. where our destiny was Adarí tied. èèyàn búburú sọ̀run àpáàdì. The head of wicked Inú people were ìbínú ni directed Jésù to kú hell. sí. Jesus died. in Ọlọ́run wrath. bínú sí kú ni. God Ó was gbójú kúrò lára rẹ̀. furious Ọlọ́run in dá him, lẹ́jọ́. and God judged Bí him. ẹlẹ́ṣẹ̀. Ó rán lọ sọ́run àpáàdì. Sent him to hell. Bẹ́ẹ̀ ló kó wa síkù. We were in his belly. Ẹ̀ṣẹ̀ lẹ̀ mọ́ lára kíkan. Sin cleave unto him. Inú Ọlọ́run lẹ̀ mọ́ lára. The wrath of God was upon him. Ọlọ́run gbójú kúrò ní ara. God looked sideways, Bẹ́ẹ̀ ló fọ kọjá lọ sí èsì. and he descended down. Bí Jónà ti lo ọ̀sán mẹ́ta As Jonah spent 3 days sí òru and mẹ́ta 3 nínú nights ìjà. in the belly of whales, Ṣé bẹ́ẹ̀ máa ń kà? so also the Son Ẹni of tí a Man, kàn mọ́. he that was Ẹni tí nailed ó to the kú cross, tí ó sọ̀kalẹ̀ died sí. and was buried, descended down Kí ló gbé dìde? to the grave. Ohun tí ò ṣẹlẹ̀ rí ló ṣe. What raised him up? What had never Torí ohun happened tí ò ṣẹlẹ̀ rí tó gbé Jésù dìde. because of what had Gbogbo èyí never tó bá happened sinmi that lé raised lálẹ́ yìí. Jesus. The impossible will happen to you. Gbogbo àwọn tó bá ti sinmi lé Jésù láṣálẹ́ yìí, ohun tí ò ṣẹlẹ̀ rí á ṣẹlẹ̀ nínú ayé yín. Pé kò kú dìde. That the Pé dead kò kú be dìde. raised, for dead to raise up Nínú òkùnkùn. in Kọ́nà là. darkness. Kọ́nà That là. way Kí a so òyàn mọ́lẹ̀. Kí lè já. for someone to be chained down Láì ṣe kankan nípa rẹ̀. without doing anything about it. Gbogbo ohun tó de Jónà já. All that Gbogbo ohun tó di Jonah ọ̀la lẹ́yìn kó was máa set já. to. Time you this evening be set free. Tí ọ̀rọ̀ bá wọlé. When the word enters, Ìmọ́lẹ̀ ló ń wọlé báyìí. it means Bẹ́ẹ̀ light gbàgbé mọ́lẹ̀ enters. mọ́ nínú túbú lọ́dọ̀ Just Pétérù. like when Tí wọ́n ṣe mọ́lé. enter into prison. When Peter was shot in the Tọ́lọ́hùn bá prison. fọ́ mọ́lẹ̀ ó kẹ́ni máa fọ́ mọ́lẹ̀. If God didn't tie you Àwọn èdè down, ìmọ̀ Jésù I don't lọ́lẹ̀ know pé mo he dì that mórúkọ tied rẹ you mo down. dì mẹ́jẹ rẹ. Cleave to the name of Jesus. Mo dì that mórúkọ is rẹ mo dì name. mẹ́jẹ rẹ. I cleave to your Mi name. ò lè I dára cleave mi to gbà. I can't deliver myself. Pétérù sọ̀rẹ́ndà nínú túbú. Peter surrendered in Kò ṣe in kankan prison. kò He did ṣe not, kankan nípa rẹ̀. he did not Ìmọ́lẹ̀ mọ́. and there was light. Ìdí ọwọ́ já. And the Ìdí ẹsẹ̀ já. chains in the hand and feet Bẹ́ẹ̀ ló broken. dìde. And he rose up. Lu aṣọ rẹ bóra. Covered Ó with ṣorí his o. robe. You are not naked. Olúwa wọ̀ ọ́ láṣọ òdodo lálẹ́. God, we adore you with garment of Tó bá righteousness. pe Jésù wọlé lálẹ́. If you can call upon Àmú Jesus, ẹ̀ṣẹ̀ rẹ kúrò. your sin will be taken away. Gbogbo ohun tó dì ọ́ mọ́lẹ̀. All that chains you Pátápátá down yóò yọwọ́ fúnra ara will rẹ̀. use their hand. Pétérù dìde. Dìde. Peter rose up. Lẹ̀kùn a máa ṣí fúnra ara rẹ̀. The door will open on their own accord. Lẹ̀kùn tó tì a máa ṣí fúnra ara The rẹ̀. shut door will open on their Gbogbo own tí o jẹ́ kó accord. rọ̀nà ọ̀nà máa All là those fúnra things ara rẹ̀. the door will be open on their own accord. Tí wọ́n dènà mọ́mọ́ Ísírẹ́lì nínú òkun pupa. Tí Was wọ́n the dènà door mọ́. shut again? Òkun fúnra rẹ̀ ló bìrà. Even the sea Gbogbo ohun tó jẹ́ itself. ìbílẹ̀ rẹ̀ yóò máa bìrà. Anything the way we move about. Jẹ́ kọ́lọ́run àjíǹde wọlé. Let the God of Pé ẹni resurrection tó ń sọ enter. òkú di àlàyé. He that raised the Bíbẹ̀ dead. ẹni tó ń sọ òkú di He àlàyé. that raised the Ibi dead. tó gbé Jésù dìde. He that raised Jesus from the Ó dead. wọnú ayé mi. Enter into my Ó wà mí life. gòkè. Lift me Ó wà up. mí gòkè. Lift me up. Ó mú mi jáde nínú ìnira. Set me free Ó of mú mi my jáde sin. nínú ẹ̀rẹ̀. Set me free Bí ò lè dágbára mi bàbá. Bí ò lè gbára mi Jésù. Mo rọ̀ mọ́ orúkọ rẹ̀. Mo rọ̀ mọ́ ẹ̀jẹ̀ rẹ̀. Bí ò lè rárá mi lọ́wọ́. Bí ò lè rárá mi lọ́wọ́. Mo sì máa jẹ́ Jésù. Ọ̀dọ̀ tó pàṣẹ kí Jésù dìde. God that commanded Jesus to Lálẹ́ come ìmọ̀ out. pàṣẹ gbogbo èdè tó dé yìí kó máa Commanded jẹ́. every control be broken. Tí ọ̀tá yìí yé ẹ̀yìn padà. Let your enemy done Tí ọ̀tá yìí yé ẹ̀yìn padà. Tí ọ̀tá yìí yé ẹ̀yìn padà. Ohun tó ṣòro ó ṣe kó ṣẹlẹ̀. Things that are impossible, let them be possible. Láti alẹ́ yìí kọ́nà yín máa là. Amen. Let there be open door. Kọ́nà yín máa là. Open door. Kọ́nà yín máa là. Open door. Kọ́nà yín máa là. Open door. Mọ́lẹ̀ tó mọ́lẹ̀ nínú òkùnkùn. The light that shines in Òkùnkùn lè darkness. borí rẹ̀. Darkness cannot Òkùnkùn lè overcome borí it. rẹ̀. Darkness cannot overcome it. 2 Corinthians. Kọ́ríńtì kejì. Jẹ́ n sáré kí n parí ẹ̀kọ́. Let me try. Ètò lẹ́sẹ̀lẹ́sẹ̀ wà fún òbọ́ sí mọ́. It's not easy for me to follow it accordingly. 2 Corinthians Kọ́ríńtì kejì. chapter 4
orí kẹrin verse 6. ẹsẹ̀ ìkẹfà rẹ̀. nítorí Ọlọ́run ẹni tó pé kí ìmọ́lẹ̀ kí ó mọ́lẹ̀ láti inú òkùnkùn jáde òun ni ó ti ń mọ́lẹ̀ lé ọkàn wa. Ó tó gẹ́lẹ́. Nígbà tọ́lọ́run fẹ́ wà ní ayé tó fẹ́ dá ayé ní Genesis orí When kẹ́lẹ́. God was about to Bíbélì ní ayé wà ní júùjù. the Bible said the word was. Ọlọ́run pàṣẹ pé kéèmọ́lẹ̀ kí ó wà. God commands Kí ló light to wí? be. Àdúrà ló fẹ́ gbà bẹ́ẹ̀. Kókó You want to mẹ́ta pray? mo fẹ́ fi gbàdúrà bẹ́ẹ̀ àbí méjì. Just 3 points. Ọlọ́run tó ní kéèmọ́lẹ̀ kó wà. The God that commands Nígbà tí the ayé light wà to ní be. júùjù. While the Lord, the word, the Júùjù ẹ̀. heart was insecure. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Call the name of Christ. Ọlọ́run tó ní kéèmọ́lẹ̀ kó wà. The Lord that Jẹ́ commands kí the ìmọ́lẹ̀ light to kó be. wà. Let there be Níbi light. júùjù ayé mi. Níbi Where júùjù there are júùjù confusion. ilé mi. Where there are confusion. Let there be light. Kí ìmọ́lẹ̀ kó máa Let tàn. there be light. Kí ìmọ́lẹ̀ kó máa Let there be light. Kí ìmọ́lẹ̀ kó máa tàn. Let there be light. Kó máa tàn Let níbẹ̀. there be light. Kí ìmọ́lẹ̀ kó máa tàn. Kí ìmọ́lẹ̀ kó mọ́lẹ̀ in the name of Jesus. Jésù Olúwa wa. In Amen. Jesus' name we pray. Ọ̀rọ̀ rẹ ni mò ń gbọ́ o. I'm hearing your word, God. Ọ̀rọ̀ rẹ yìí, This your word èun ló mú ìyè wá. brought about Òun light. ló mú ìmọ́lẹ̀ wá. Brought about light. Ìmọ́lẹ̀ Jésù ló mọ́lẹ̀ nínú ọkàn mi. The light of Jesus is lighting in my Wà á heart. porúkọ Jésù. You call the name of Mo ti Jesus. ṣí ọkàn payá fún ọ̀rọ̀ ìrere. Open my heart for the gospel. Ọ̀rọ̀ wọlé. The word enter. Ìyè wọlé. Life follow. Ìmọ́lẹ̀ ti wọlé. Light is already in my heart. Ọ̀rọ̀ wọlé. The word is the Ìyè word wọlé. enter and the life follow. Ìmọ́lẹ̀ wọlé. Light Àdúrà bẹ́ẹ̀ lórúkọ Jésù. is in my heart now. Jésù. Ọ̀rọ̀ wọlé. Ọ̀rọ̀ ìrere wọlé. The word of the gospel Ìyè enter in my wọlé. heart. Ti wọlé. Light Ìmọ́lẹ̀ ti follow. wọlé. Light is already in my Ìmọ́lẹ̀ heart. wọlé. Light is already in my heart. Ní orúkọ Jésù ni mo gba àdúrà. In Jesus' name. Láti àkókò yìí lọ, Henceforth, mo di ọmọ ìmọ́lẹ̀. I become the child of Mo light. bẹ́ẹ̀ The mo son of di ọmọ light. ìmọ́lẹ̀. Son of light. Òkùnkùn ayé ò lè borí mi mọ́. The darkness of the world can no more Òkùnkùn ayé ò overcome lè me. borí The mi darkness mọ́. of the world cannot overcome me. Òkùnkùn ayé kan ò lè borí The mi darkness mọ́. of the world cannot overcome me. Òkùnkùn ayé ò lè borí mi The mọ́. darkness of the world cannot overcome me. Láti àkókò yìí, Henceforth, ohun tí ò ṣeé ṣe fáwọn aṣáájú nínú ilé yóò máa ṣe é ṣe things that fún mi. seems impossible for the Ibi tí wọ́n ti ń foreigner rìn come tó to ti ń ṣubú mi ò ní ṣubú. where they be stumbling, I Ibi will tí never wọ́n ti ń kú stumble. mi ò ní kú. Where they are dying, I will never Ibi tí die. ìyà ti ń jẹ wọ́n ìyà ò ní Where jẹ they have mí. been suffering, I will never Ibi tí wọ́n ti suffer. ń kọsẹ̀ èmi ò ní Where they kọsẹ̀. be stumble, where they be stumbling, I will never stumble. Èpè inú ilé ò ní ràn mí mọ́. The curses in my Torí mo family di ọmọ house àjíǹde. will never rule my Mo di ọmọ life. àjíǹde. I'm a child of resurrection. Ní orúkọ Jésù Kristi, Olúwa ni mo gba àdúrà. In Jesus' name, our Amen. Lord, we pray. Sàmì ẹ̀kọ́ kanlẹ̀. Amen. Máa dúró síbẹ̀ yẹn lálẹ́ yìí. Ẹ jẹ́ ká lọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa ò To ṣe thank o, God. bàbá Láìnú dáadáa. ẹ̀kọ́ dúpẹ́ lọ́wọ́ Open your Ọlọ́run. mouth. Pàdé mi lọ́la lágbára Thank God. Ọlọ́run. Meet me Ayérayé ò tomorrow. ṣe o, bàbá ìgbàlà ò ṣe. Àgbàdo ayérayé àfọlá àtògo forúkọ mọ́. Rock of Ages, give honor and adoration to your name. Adúpẹ́ fún ètò ìgbàlà. Thank you for the plan of salvation. Adúpẹ́ fún Ọlọ́run tó gbé Jésù lù wá dídí Thank kó you lóòkù. for God that raised Jesus Ẹni from tó the wá mú dead. ẹ̀ṣẹ̀ wa kú. He that took away Ẹni our tó wá sọ sin wá dẹ̀ ní ìràpadà. came to redeem Tó us sọ wá dára ilé Ọlọ́run. and make us an household Adúpẹ́ of fún èso God. tó o ti gbìn. Thank you for the seed you've sown. Dandan ni. It must, Dandan ni. is a must. Kó wù. It must germinate Kó mú ìbùkún jáde. and bring Amen. forth Kó mú blessing. ìgbàlà jáde. Bring forth salvation. Ẹ̀gún ò ní hù nínú ayé yìí. Cause never terminate in your life again. Adúpẹ́ o bàbá. Thank you, God. Jẹ́ orí ọ̀fẹ́ Jésù tí grace Olúwa of wà. God. Amen. Fẹ́ ti Ọlọ́run. Love of God. Dàpọ̀ Ọlọ́run ẹ̀mí mímọ́. Fellowship Amen. of the Holy Spirit. Kó máa bá yín lọ. Be with us Amen. now. Sàmì ẹ̀kọ́ kanlẹ̀. Amen. God bless you.